ẹgbẹ́ pamọ́, ẹgbẹ́ náírà pamọ́, a máa dìbò. A máa wọlé. A máa dìbò. Ẹ̀bá pààrọ̀ ìgì ara náírà. Ẹ̀bá náwó náwó kẹjọ onígbèsè. Ẹ lè náwó náwó kẹjọ onígbèsè. Ibi tẹ́ bá gbójú sí ọ̀nà onígbàbẹ̀ àwa la máa wọlé àwọn ẹlẹgbẹ́ alábùradà yẹn. Wọ́n máa ṣe kíni o, wọ́n máa lulẹ̀. Akọbi, àwọn tí gbé wà láàyè dá o, àmọ́ yìí o, àmọ́ yìí o, àwọn ọmọ yìí àtúnyìnbọn o. Ẹ̀yìn tí ó pẹ́ rí wà láàyè dá o.